láti Nàìjíríà níbi dé ilẹ̀ Amẹ́ríkà àti ní gbogbo tí àwọn òṣèré tíátà wà dáadáa ni wọ́n ti mọ Dele Ogundipe, ọkùnrin ọmọ ọlọ́fà àmọ́jọ Ọlálọ́mí Olóòláre tó fi Nàìjíríà sílẹ̀ tó gbéṣẹ́ tíátà lọ sí orílẹ̀-èdè Amẹ́ríkà níbi tó ti di ààrẹ gbogbo ẹni tí ó bá ń ṣe sinimá lábẹ́ àṣẹ ẹgbẹ́ TAMPAN lọ́hùn-ún. Dele Ogundipe ti ṣèyàwó ọkùnrin gbajúmọ̀ ní tíátà yìí ti di oníyàwó tuntun lọ́jọ́ 17 oṣù kejìlá yìí náà ni o. ọ̀gá náà ló gbé arẹwà ńlá ní isi òkúnsùn níyàwó ní Bámidélé bá di àna wọn lẹ́dọ̀. ṣé ṣáájú kó tó lọ sí ìlú òyìnbó náà ló ti ṣe ọ̀pọ̀lọpọ̀ sinimá o. nínú wọn náà ni Ẹ̀físípọ̀, Ọba Ìràwọ̀, Bàbátà Nìṣẹ́wù, Òyìnyà, Ẹrú Ikú, Fìtílà Méje, Ó Sánlé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Yàtí pé ọkùnrin yìí níṣẹ́ gidi lọ́wọ́ ní orílẹ̀-èdè Amẹ́ríkà tó ń gbé o. bẹ́ẹ̀ ló ṣe sinimá ẹ̀ lọ tó sì ti darí ọ̀pọ̀ iṣẹ́ àwọn àgbà òṣèré bíi Mistura Asúnramú tí òun náà wà lọ́hùn-ún. ó ti di àna òkúnsùn o, ó ti níyàwó tuntun, bẹ́ẹ̀ ló kúrò pátápátá nínú ẹgbẹ́ àpọ́n tí rẹ̀ sì ń tẹ̀síwájú lórílẹ̀-èdè Amẹ́ríkà tó ń gbé. ti sọ̀rọ̀ tínú pó tún lè ṣe ẹ̀ bá ń dúpẹ́ ń táyé rò pé inú ayé mi kò lè ṣe Èdùmàrè ló bá ń ṣe ẹ̀ bá ń dúpẹ́ ń táyé rò pé inú ayé mi kò lè ṣe. mi ò ní nǹkan ìwọ ṣá ló ní nǹkan, wàláyì mi ò jẹ́ nǹkan ìwọ ṣá ló jẹ́ nǹkan, mi ò mọ̀ tùpẹ̀ ìwọ ṣá lámì nímọ̀lá, mi ò lè dá nádà lẹ́yìn Ọlọ́run àlè òwì lè ṣe. láti tẹlifíṣàn Alóore fáwọn ọmọ Yorùbá, àdúrà tiwa ni pé ìyàwó ò ní mẹ́ni o, ọkọ gbó aya gbó, kẹjọ lọ́ra igbó pẹ́pẹ́pẹ́